ó jẹ ọba bẹ́ẹ̀. ẹ wo bọ́mọ ìkíni ẹ̀ bá fi kékeré jò yìí gbogbo nǹkan mèremère ní ọmọ wọ̀lú wa nítorí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n máa mú nǹkan oríṣiríṣi àràbarà wọ̀lú ìlú ọmọ dùn gbogbo ọmọ tù ayé ọmọ tù sẹ́ni. ilé tó túmọ̀ sí pé bá a bá fi ru yín ìjọba kò lè rí bẹ́ẹ̀. yóò dùn náà. àwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ o olóyè wọn ọ̀fẹ́ bá wọn o. olóyè ọ̀tún olóyè bá jọba gbogbo nǹkan tó jẹ́ káwọn àgbàlagbà ọmọ gbèsè olùgbé lólóyè ó mú wọ̀. bẹ́ẹ̀ ni bó ṣe ń kẹta ayé tẹ̀ tí wàá dáyé pẹ́pẹ́yẹ. sọ́tọ̀ nù ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ bọ̀lá ojú ẹ̀ sáà ní gbogbo báyìí wọ́n bá tiẹ̀ wá àfiwá ọ̀rọ̀ ojú ẹ̀ lẹ̀. ẹ wo ẹ fi tójú mi lé àbójú mi ò lé ẹ fi lẹ ọba ni mo fẹ́ rí ẹjẹ́ ìrọ́bà kí n sì máa lọ. tọ́ba jẹ́yàn ni ọba àti àwọn ìdílé rẹ̀ sọ́pàdé lọ́nà àfikún ò lè rí wọn. ẹ lè rọ́bà. kí ló kọ rẹ. ó kọ tèmi oore ni. oore. kábíyèsí o ẹ lálejò. àlejò láti bò. olóore ló kọ. oore ẹ dákun ká ẹ̀pọ̀ oore ni ẹ̀jẹ̀ wọlé wa o torí pé ọ̀rọ̀ ṣàkọọ́lẹ̀ wa tá à ń sọ náà yóò wulẹ̀ tó lè rú gọ́gọ́ náà ni tí gbogbo yóò tó máa ṣe ẹgbẹ́ wọlé ẹgbẹ́ ọmọ bọ̀. sí nǹkan kan mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún kábíyèsí. ẹ rí kábíyèsí kábíyèsí rè. mo fẹ́ kí á pọ̀ jù báyìí lọ torí èmi kan àwọn kan mo fi ọjẹ́. ọjẹ́ ọ̀rọ̀ àṣírí. ẹ̀yin olóyè oore la láwọn wá o. tí yóò tún gbèlú alágùnjẹ ni. àbí ìgbẹ́ mi mọ̀ pé oore ó kọ́ lásán ó kọ́ ńlá ni. Baba àṣẹ o àṣẹ o ẹlẹ́ o ẹ ṣe kọ́ dáa o ojú ò ní tì yín o. ẹ ṣeun o. Adégòkè ìwọ ń ṣe bí ìgbà tó mọ̀ ọ̀dà ò ṣeun ìgbálẹ̀ mi ni mo wá gbà bá a mú gbálẹ̀ mi. ìgbálẹ̀ ó rí àbí kí náà ń porúkọ rẹ̀ má má jẹ́ kí n fi bàtà lùlù ọ̀tẹ̀ fún ọ tí n bá fi bàtà lùlù ọ̀tẹ̀ fún ẹ ó máa lé ijó. padà tó bá lọ lu bàtà ọ̀tẹ̀ mi náà ṣetán láti bọ́ bàtà lẹ́kìn jó bàtà ọ̀tẹ̀ rẹ̀ kí bàtà ọ̀tẹ̀ rẹ̀ wá fàyà pẹ̀rẹ̀gẹ̀rẹ̀ bí ọwọ́ aṣọ. Adégòkè ìgbà ìgbálẹ̀ mi wá gbọ́ o mo fún ọ ní òṣùpá mẹ́ta tí mo bá fi ń lè wá tí mo sì ń padà tó fi ìgbálẹ̀ mi lé lọ ń fi ọsẹ sin ayé.
èmi ọba Adégòkè ó wá fẹ́ gbàgbálẹ̀ àmọ́ ẹ gbọ́ ó mà ní màá ṣẹ̀sìn bùjẹ́ pa mí o. kéré bùjẹ́. iṣẹ́ mi mò ń ṣe. kéré bùjẹ́. ọ̀nà mi mò ń yẹ o. kéré bùjẹ́ o. èrò ìyàwó àpéjọ. kéré bùjẹ́. àpéjọ pọ́gbùgbùn. kéré bùjẹ́. àpọ́ nínú ọ̀pọ̀. kéré bùjẹ́. ó tó bẹ́ẹ̀ ó tó bá. kábíyèsí. ẹ jẹ́ wọn bí yín níbi èrè kan. àlọ́ tí mo pa fún yín ta ló lè sọ nǹkan tó kọ́ wa fún mi. olúwa mi èmi mọ̀ o ọkọ àpẹkáyé fọkùn ìsakọ. ìyá mi ẹ̀yin náà tún wá ń gbà lẹ́yìn kábíyèsí ṣé àmọ́ pé mi ní kábíyèsí ń dọ́gbọ́n bú. ṣé pé wọ́n ni èmi ọmọ pé wọ́n ń bá wí o. ẹ wá o èmi ò bẹ́ nìkan wí o àlọ́ lèmi ń pa o. kábíyèsí bẹ́ẹ̀ bá tiẹ̀ bá wí ń kọ́ bówé bá jòwó ẹni tá a lè dáhùn ẹ̀rùjà ní bá yàn ó fi ń sakọ lóòótọ́. ìyáálé mi ẹ mọ̀ tiẹ̀ dáhùn oje bíyàn bá gbé ohun tó dáa lọ ó di dandan kó ṣàkọlé lórí ta ni ó rí yín tó pohùn òréèyàn. irú ròǹbòrùn. àgọ́lá àfihàn káàdìyèsí o. níbo ni wọ́n ti ń bọ̀ tó lòkun lòrùn ọ̀bá yàn lẹ́nu ọ̀nà ni ó sì jáwọ́ inú àfin báwọn. àwọn tí mo bá lẹ́nu ọ̀nà náà wọ́n ní wọlé. wọ́n sì jó wọlé àwọn náà ní o wọlé. kábíyèsí ẹ pọ́ bòde. etí ń dùn wọ́n ní o bóde. ẹ̀yin olórí ẹni sọ̀rọ̀ kí ló fẹ́ gan sọ lójú àwọn olórí mi ká gbọ́. kábíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ èso ọ̀rọ̀ tí àwọn ayaba yín lè wà ń bẹ ẹ pé kí gbogbo wọn jáde fún wa. ẹ gbà mí o káwọ́ jáde fún wọn fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ àbí àríkíní bí ìgbàanú ọ̀lẹ́ yìí ni ẹ rí pé kọjá àyè rẹ̀ pọ̀ káwọ́ jáde fún ọ oríire ò tiẹ̀ pé gan kọ̀sán tí ó gbà. ẹ dákun ẹ̀yin olórí mi a kò mọ nǹkan tó bá wa. ṣé ẹ mọ̀ rí ni. kò yé mi náà àmọ́ ẹja gbọ́n kan. ká yẹra fún un. ìyá mi kábíyèsí mọ̀ ní ayẹra tọ̀ olórí tọ̀ ẹ má bínú o. bínú. Adégòkè sọ ọgbọ́n tíyàwó rẹ̀ wí ó lè mẹ́rin ara bí ìgbà náà lẹ èmi ló fẹ́ fasọ̀nà lójú àbí ọ̀dà mi ọ̀bá tiẹ̀ wá o ìgbálẹ̀ mi dà o bá a mú gbálẹ̀ mi ó tó gẹ́ òṣùpá kejìlá wà yìí. tí ẹ gbọ́ ná orí àbí kí náà ń porúkọ rẹ kí ni ṣe tó ń gún mi gàràgàrà wo jẹ́ kí n sọ fún ẹ tó o bá ṣọ́ra nǹkan tó ń wá nídìí akọ́ṣu ó rí nídìí ewúrẹ́. padà èmi mọ̀ ní mo ti gédí méjì mo ti jèdí méjì mo ti jèdí elédìí mojú báńkù kò sí ní tó fi mí sí Adégòkè tí òṣùpá kẹta bá pé tó fún mi ní ìgbálẹ̀ mi ni wọ́n fi ọ̀sẹ̀ sí ayé. ọmọkùnrin orí ẹ̀gbọ́n náà ó lẹ́sìn mi ò yọ ẹ̀sìn mi ò gbà gbọ́dọ̀ yọ àwọn ìlú ò mà gbọ́dọ̀ mọ nǹkan tí mo ṣètì lè fi jóná láti ṣe mí ó mà ti ṣe. ọ̀rọ̀ ọmọ ènìyàn mà le o wá sóore fún wọn wọ́n sọ ọ́ dìbì mọ́ wa lọ́wọ́ Adégòkè lọ́mọ lòun ọmọ oore mọ́ yìí ọ̀gá o. wọlé. kábíyèsí ebi ń bá sẹ́yìn ṣe bẹ́ẹ̀ pè mí ẹ ṣàlàyé tí ń bá ṣe fún yín tó bá yẹ kí n túbà wọn ò túbà tó bá sì jẹ́ pé nìkan ló wọ́ ṣùṣù tó sọ́kù àlùbátọ́ wa parọ́ mọ́ mi lọ́dọ̀ yín bàbá ẹ ṣàlàyé fún mi kó yé mi yékéyéké ṣe bẹ́ẹ̀ ní sàpàtà bọ́ọ̀rọ̀ báyìí lágbàlagbà sí tọ́tí bá ti yọ̀ bàlùbàlà rún bẹ́ẹ̀ mẹ́rin mọ̀nàkà yìí kábíyèsí igbó tẹ́ ẹ dákọ̀ igbó àìwọ̀ ni igbó ọ̀dúndún tó dewó borí àwọ̀ ọ̀run òun ayé ẹnikẹ́ni tó bá gbogbo ọ̀run làlà bàbá ikú mi ò dá lásìkò yìí kábíyèsí. akọgun bàbá
kí ló dé tí akọni rẹ wá ń sọ̀rọ̀ bí ojú. Ẹ dúró náà oyè kékeré ló po oyè akọgun ni. Ṣé wọ́n mọ̀ pé ibi tó bá le gangan ló yẹ ká ti bá kọgun ní nǹkan tó fi ń pè ọ́ lákọgun nù. Ṣé o wá rí igbó mísímísí tán ọ wà lọ rí ọ bọ̀ rí. Ìkọ̀kan ìkọ ìjò lọ́nà wọ́n ní wọ́n lọ rí owó bọ̀ rí. Bẹ́ẹ̀ ni ṣé o wá rí tó bá ti lè lọ tó o ṣohun tí mo fẹ́ tó o lọ tó o bọ̀ wọ́n dá ọ lọ́lá ju tàdé ni wá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n wá jẹ́ kí akọgun tiẹ̀ kó yàtọ̀ láàrin àwọn akọgun tó wà nínú agbègbè yìí. Bẹ́ẹ̀ ni ṣé o wá rí nínú igbó tó ń lọ tó o bá ti wá dénú igbó àìwọ̀ ó wá rí igi tó dá dúró lákòókò wọ́n fi aṣọ dúdú wé. Bẹ́ẹ̀ ni wọ́n tún rí bí ibùsọ̀ díẹ̀ wọ́n tún rí igi mìíràn wọ́n fi aṣọ pupa wé. Ọ̀ọ́ni dúró ń bẹ̀ o wọ́n tún tẹ̀síwájú tó bá ti wá rìn bí ibùsọ̀ 16 ó wá kan igi mìíràn wọ́n wá fi aṣọ funfun wé. Tó bá ti débẹ̀ ó wá máa wọ ọ̀kan rẹ̀ díẹ̀ síwájú ó wá kan ilé òrùlé kan tó dá dúró. Bẹ́ẹ̀ ni olórùlé kan ni bàbá. Bẹ́ẹ̀ ni tó bá ti wá débẹ̀ ó wá bá ọmọkùnrin kan bẹ̀ Oore lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni Oore lórúkọ ẹ̀. Tó bá ti wá débẹ̀ mo nílò oore rẹ̀ ọ lọ rẹ̀. Ó ṣe ajé ẹni rí lẹ́ni kí n lọ rí gé orí ẹ̀ wá. Olóyè. Olóyè. Ó dàpọ̀ mọ yanjú ilé lọ́nà. Yóò dà fún yóò ní tiẹ̀. Ẹ já lọ. Má ti jà lọ ká tó yọjú sáàfin ọ̀rọ̀ kan mí lóminú. Ọ̀rọ̀ irú ọ̀rọ̀ wo. Yóò dà fún un. Àṣẹ. Lórí ọ̀rọ̀ igbó mísìmísì tí kábíyèsí rán akọgun lọ tí ò bá lọ́ọ̀kan àmọ́nú ọmọ kékeré kì í jẹun tán kò fipò rárá. Òdodo ọ̀rọ̀ ó yé èmi náà pé ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrútòrú àbí kábíyèsí fẹ́ yan akọgun mi fún àlù yìí. Yóò ṣe ara akọgun mi ládùúró oore tí akọgun ṣe fún wa ló àyàn mi àgbẹ̀dọ̀. Àmọ́ tó bá rí bẹ́ẹ̀ ẹlẹ́dàá akọgun yóò jẹ kábíyèsí ń yanu dáadáa o. Kábíyèsí nìkan àbí gbogbo wa. Gbogbo wa bí ibo. Gbogbo wa ní ìyá jẹ. Èmi ò lọ́wọ́ ń bẹ̀ bí wọ́n bá lọ́wọ́ ń bẹ̀ ní ọsọ. Èmi ò lọ́wọ́ ń bẹ̀ ń lọ́wọ́ ń bẹ̀. Nsò já lọ. Kò yẹ ká gba kábíyèsí nímọ̀ràn. Àbọ̀ gbọ́ olóyè nígbà míì ọ̀rọ̀ tá a bá rò pé yóò ṣe akàn a máa ṣẹja èyí tá a bá sì rò pé yóò ṣe ẹja a máa ṣàkàn àbọ̀ wá ríbi tí ọ̀rọ̀ akọgun wá já sí. bí eré yóò mà di ààrẹ akọgun nù. Yóò di o. Àdúpẹ́. Wọ́n ní torí bá lugi tó lọ̀pẹ̀ torí ọ̀hún ò bá fọ́ eré ní já sí ọmọ ń tó fojú rí nígbọ̀ mísìmísì tó lọ lọ́hùn-ún. bí n wá bí ọ léèrè kí ni pàtó gangan tó wá lọ gbọ́ mísìmísì. Nígbà tí afurasílẹ̀ ọ̀dọ́ ẹ̀mí ibo la ti kú. Ààfin ni. Tàbá kò hàn àyìn tán bọ̀ là ń padà lọ. Ààfin náà ni. Ààfin ni. Tàbá dà fi kò béèrè lọ́wọ́ kábíyèsí. Ẹ̀yin ìlú mòye mo kí yín o. Ẹ mà kú ayẹyẹ òní. Ẹ̀yin olóyè mo mà kí yín. Ẹ̀yin ọkùnrin ẹ̀yin obìnrin mo kí yín o. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé béèyàn bá ṣe iṣẹ́ takuntakun nǹkan takuntakun là á fi jẹrú ẹni bẹ́ẹ̀. Gbogbo yín lẹ sì mọ akọgun tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìlú yẹn mọ irú èèyàn tí í ṣe. Pàápàá jùlọ irú gudugudu méje àti yàyà mẹ́fà tó tún ṣẹ̀ṣẹ̀ ṣe fún ìlú yìí tán ojú gbogbo yín náà ló tó àbí bẹ́ẹ̀ kọ́. Kábíyèsí wá wò wípé béègùn ẹni bá máa jó ó yẹ kó rí ọ yàtọ̀kùn. Wọ́n kúkú wá mú ààrẹ
wọ́n wá fi sí ẹ̀yìn orúkọ rẹ̀ ó wá di Ààrẹ Akọgun. ṣé wàá mọ̀ pé ewékewé ìjòyè lẹ́yìn àkókò. bẹ́ẹ̀ni. tá a bá pèèyàn lólóyè tá a bá tí ì fi ewé yìí ha ẹ mọ̀ pé kò tí ì dolóyè. bẹ́ẹ̀ni. ewé ọ̀la wa mú lọ yìí o ẹ̀yin ìlú ṣé ká fi ha. ẹ̀yin obìnrin ìlú ká fi ha. ẹ fi ha. ẹ̀yin ọlọ́mọkùnrin ìlú ká fi ha. ẹ bí àwọn olórí náà. ẹ̀yin olórí ṣé ká fi kíní yìí ha. ẹ fi akọ́kànlẹ̀ gbọ́. ọ̀tún ṣé kí n mọ̀ nsọ. kò jù bẹ́ẹ̀ náà ìyá ti ní ẹ̀bí hà. ẹ ṣeun tó ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí rẹ̀ o orí rẹ̀ ó dúró tì ọ́ o orí rẹ̀ ó dúró tì ọ́ ibi tó o fẹ́ dé ẹlẹ́dàá rẹ̀ ó sìn ọ́ débẹ̀ orí ló dá ọlọ́ta tí ilé adó òun ló dẹ́rìnmí sóde ọ̀wọ̀ ó dá pẹpẹ sóde àsìn ó dá Ògún sí léèrè ó dá Ọ̀rúnmìlà sótù ìfẹ́ orí nìkan ló dá gbogbo wọn orí yóò wá sìn ọ́ débi tó dá o gẹ́gẹ́ bí gbogbo òlú ṣe ní káfíhà ń ó fi kíní ọ̀hún ha o. àbọ̀ mi rèé o ẹ ṣeun o. mo kí gbogbo ìlú o. irú eléyìí la máa rí o a ní rí láburú nù lú yìí o nǹkan ayọ̀ la ó máa bára wa ṣe o bí mo ṣe ní ká máa ṣe láàrin ìlú yìí ní nǹkan tó ní kálukú wa bá ti mọ̀ kó máa ṣe dáadáa ẹni tó bá jẹ́ ọdẹ tó bá ti múra ọdẹ kó mọ̀ pé òun fẹ́ lọ pẹran ni ẹni tó bá ti jágbẹ̀ kó mọ̀ pé tóun bá ti ń lọ òun fẹ́ lọ ṣe àròkọ bọ́dún dé ni eléyìí tí olóyè ṣe òun ló gbé ìdí nìyí tí mo fi ní gbogbo nǹkan tá a bá ti ń ṣe ká máa ṣe dáadáa oyè tí mo tún fi kún oyè tí a fi òkè tìrìmáwò jẹ tẹ́lẹ̀ èyí tí ń ṣe akọgun òun ni mo fi sọ di ààrẹ akọgun lẹ́nu. torí bẹ́yìn náà ṣe mọ̀ wípé akọgun lè pé méjì mẹ́ta àmọ́ ààrẹ kan ṣoṣo ni láàrin àwọn ó ti wá dọ̀rẹ́ lẹ́nu ó ti dàrẹ́ nù. nítorí náà ewé àpẹ́ ó jẹ́ kó o pẹ́ o ó joyè ìpẹ́ bẹ́ẹ̀ ni ó rí. kábíyèsí jáde àwọn ọmọ ìdá bàbá ni ẹ yí pọ̀ ẹ káre.
láti bó. ẹ dákun èmi náà fẹ́ sí ẹni. adáàbò wọn. dákun ẹ̀jẹ̀ rì dìde máa lọ. wọ́n ní kó bọ́ de. ẹ dákun ẹ̀yin olóye ẹ dákun ẹ̀yin ṣèbó lòun fẹ́ ṣe é ni ẹ já fún un láyè kò ṣe é. ẹ wo ẹnì tá a mẹlẹ ìrí àwọn ẹnì kan kábíyèsí ẹ̀mí yín gùn bàbá ẹ bá wa pẹ́ yóò rọrùn fún yín kalẹ̀ ẹ rí bẹ́ẹ̀ ṣe ní kọ̀sẹ́ńtọ̀ mọ̀ rí oyè tí mo fẹ́ jẹ yìí bàbá ọ káàkiri gbogbo ìgbèríko wa ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì dùn sí ní tàǹsì èyí ó náà wá fi dùnú ẹ̀ hàn ni bàbá ẹ yọ̀ǹda fún ọ̀pọ̀lọpọ̀ láti ṣoore fún bàbá ẹ gbà láàyè ẹjọ́ náà ló kọ́kọ́ ni ọ̀gáde. èmi yóò sọ. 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 Adégòkè ń gba òṣùṣù ọwọ́ mi àìjẹ́ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ sí. kábíyèsí ìgbálẹ̀ mi jẹ́ ọ̀sẹ̀ sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí. ọ̀sẹ̀ sí kò sí bó ti bẹ́ẹ̀ sí. ọ̀sẹ̀ sí kò sí bó ti bẹ́ẹ̀ sí. ọ̀sẹ̀ sí. kábíyèsí o kábíyèsí o. ẹ dá mi jẹrẹ bẹ́ẹ̀ orí ẹ burú ni. ọyọ kálukú ọwọ gbalẹ lọ. ẹ jọ ẹ má lélẹ kálukú ẹ má lélẹ ẹ má lélẹ ẹ ṣeun ẹ má lélẹ ọyọ ẹ má lélẹ ẹ má lélẹ. kábíyèsí olúwa mi èyí ti ṣe ẹ sì yí wọnú ilé bá ńlá ìdágbére fẹ́nikẹ́ni bí bẹ́yìn lẹ pèrò kábíyèsí. bẹ́ẹ̀ ni kárí aya mi ṣé wọ́n wá ṣàkíyèsí pé yẹn ń pò lò kó tó wá di pé lẹ́ẹ̀ ó ga jù mí lọ ni mo ṣe ní bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. ẹlẹ́dàá mi ò ní jẹ́ ilẹ̀ burúkú ò ní ga jù yín lọ ẹ wò ó gúnugún kan ikú léwe o ẹ gbó ẹ dàgbà kan gẹrẹ àfọyín ògbó kó tó wọ ọ tá a bá wá rí wípé àdán yín bá ń ṣàárẹ̀ ìgbà òbí ọyà àgbákù rẹ̀ kú ni olúwa mi kò sí kú lójú yín o. àṣẹ aya mi ṣì máa lọ náà máa lọ. ìwà kí ló dé tó rí báyìí náà dá mi lóhùn. ìyáálé mi alé mi ló kàn. ó ní ìwọ kọ́ ó dáa jẹ́ ìyànnà náà fún un. àìkú ajé ìṣẹ́gun ìyáálé wa ọjọ́rú ọjọ́bọ̀ ẹ̀yin ẹtì àbámẹ́ta. ẹ wá gbà mí kí lọ́jọ́ ìní ṣé ẹ ti wá rí i pé mi lorún kàn ìyáálé wa ìyìn lè dákẹ́ o torí téèyàn bá dákẹ́ tara ó bọ̀ dákẹ́ ni. ó wá kàn kó kàn ọ̀dọ̀ mi kábíyèsí o. ìní gbà. ó dáa kábíyèsí ò wà wọ́dọ̀ rẹ̀ ló bá wọn ní oṣù sí. kí ló dé torí ọlọ́run sẹ́yìn nìkan ni láàfin sẹ́ẹ̀rù pẹ́yìn nìkan lẹ wà láàfin ní ẹ̀wò gbogbo àwọn aráàlú ilé ò tí ì sùn ẹ ti ń pariwo torí kíni. ẹ má bínú ìyá wa ìyàwó yìí náà ìwọ́wọ́ rẹ̀ ni ẹ wá sọ òbúra kábíyèsí lọ́wọ́ rẹ̀ mo sì lọ́dọ̀ mi kábíyèsí ò sùn ó sì ń bá mi fà. ẹtì àbámẹ́ta èmi lorún kàn ìyá wa wọn ò sì fẹ́ gbà. ní sùúrù ìwà ní sùúrù o lóòótọ́ bàbá ní àdálẹ̀ kásà ìwọ lorún kan àtàná ló ti kàn án àmọ́ síbẹ̀síbẹ̀ náà ìjà tá à ń jà yẹ ọmọ nítumọ̀ ẹ dákun kábíyèsí tá à ń jà lé lórí ọ̀hún bọ́ bá sùn lọ́dọ̀ yín ọ̀hún kí ni ṣé ń takútú ni ebi yóò sùn kalẹ̀ bíi pọ̀nmọ́ ọ̀bọ̀rọ̀ gidi ni kí wọ́n á ní ìjàyà tá a máa jà ní àyìn ntọ́ ya mójútó àmójútó bóyá lè mọ̀ pé ntọ́ bàjẹ́ lára kábíyèsí kọjá kóyún ó bàjẹ́ lára èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ wò ẹ gbéjà wèrè tẹ́ ń jẹ́ gbé tìṣẹ́gbẹ́ kan o ẹ̀yin gẹ́jà ti bí ìsáná kí èso oògùn láti bí ọ̀sẹ̀ kan lẹ̀ kábíyèsí ọmọ jẹ́njẹ́ nìkan kan nu gbogbo wa ṣé gbogbo wa làwa mọ̀ bẹ́ẹ̀ ṣe gbogbo èyí ń bẹ́ńlẹ̀ àmójútó àwa mójútó oorun sórun ní wá kàn ẹ wò kí kálukú gba yàrá rẹ̀ lọ kọ́ lọ rèé sùn bí kábíyèsí bá lẹ́ni tí ó sùn tìǹú yín yọ̀wọ̀ yàrá wa yọ̀wọ̀ àbá àfira. wọ́n ń yàgà yín níbi.
tiẹ̀ ti fi ń ra ṣojú olóko. tó o bá gbé tó o bá gbẹ́sẹ̀ kejì sí aṣájẹ ni ẹ. kábíyèsí rárá o. aṣájẹ ni mò ń bá gbá àfin láti yan ọjọ́ yìí. kábíyèsí ìṣàjẹ. wo gbogbo àwọn orogún rẹ ló ń gbọ́ nǹkan tó ń ṣe tí ló fi jóná. kábíyèsí kábíyèsí kò rí bẹ́ẹ̀ kábíyèsí mo dá wọn o kábíyèsí kábíyèsí ẹ jọ̀ọ́ kábíyèsí àṣírí mi ti tú o. kábíyèsí kábíyèsí o kábíyèsí. ẹ̀yin ìyá mi ẹ wá ń fọmọ kékeré rẹ̀ mi jẹ. ká tiẹ̀ ní pé kábíyèsí fẹjọ́ mi sùn yín pé mo ṣe àwọn ṣé ẹ̀ wá lè bá ń bẹ̀ wọ́n ni. ìyá wa àbẹ́ ẹ̀ wá gbà mí ni táwọn mọ̀ kó ṣe kábíyèsí. àìní ò mọ̀ o. àbẹ́yìn mọ̀ ni. ìyá wa sẹ́yìn náà sọ pé mo pé mo ṣe kábíyèsí ni. èmi ò mọ̀ pé ó ṣe kábíyèsí o. àti pé bọ́ọ̀ bá tiẹ̀ ṣe kábíyèsí gan ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkàtà lábẹ́ lọ ìwọ tó ọmọ pọ̀ ṣe kábíyèsí ló yẹ kó sọ tó ṣe ká sì bọ́ bẹ̀bẹ̀. ohun tí mo ṣe fún kábíyèsí. kí ló ṣe ẹ wo ẹ̀yin ayaba ẹ má dá lóhùn oje ẹ wo lóòótọ́ ló ṣe mí àmọ́ mo ti foríjì ẹ wo tẹ̀lé mi ká lọ. ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni kèfé dá sí. ẹ̀lẹ́ o àbẹ́ẹ̀rẹ̀ wọ́n ti ra wọn wọ́n ti dárí jẹra wọn. bó ṣe rí nù ó ìdí nìyí tí mo fi sátọ̀ wá gbà mí àgbà ní gbaninọ́jọ́ ìṣòro torí bẹ́ẹ̀ lálákàrà mi ṣe wá sátẹ̀lẹ́kọ̀ọ́ rẹ̀ ìwọ ló gbà mí dákun. kábíyèsí yìí gbọ́dọ̀ má ràn yín lọ níṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni igi lẹ́yìn ọgbà mi bí ó sì sígi lẹ́yìn ọgbà wíwó ní ń wò. àmọ́ ṣá kábíyèsí yóò tọrùn o nítorí ọrùn nípàdé. ọ̀run olórí kékeré ṣe bọ́jọ́ àná lọ́rùn dákun má jẹ́ ń sọjọ́ ìgbàlà mi dọ́là gbà mí má jẹ́ ń ṣẹ̀sìn ṣe báwọn àgbà wọn nípa mímọ́ kí n pa ọmọ níta fún máa jáde bẹ́ẹ̀ ni. gbà mí mọ́ kí n pọ́ ọmọ. bẹ́ẹ̀ ni kábíyèsí dàdàǹbìrì mi ti wá lùgì bí dàdàǹbìrì bá sì lùgì àá fẹ́ kù ni ẹ jà lọ. èèyàn tó bá kọ́kọ́ rẹ́jà ó fún lóko kẹjà tá a bá wá kùrì tá a pàdé àkàndọ́nà kákìdí ọ̀yẹ̀ gbúgbúrú ògbòrògbòdò òbí wàá fi sọ lọ́jà ní ìkó góńgórí ọwọ́ lọmọdé fi ń kawó ẹsẹ̀ méjèèjì làgbàlagbà fi ń fún bàtà kẹrẹrẹ kẹrẹrẹ kẹrẹrẹ.
ń jà sẹ́nu jẹ́pẹ̀lú mọ̀ ó ní ìkábíkú darí ibi sóníbi ẹgbẹ̀gbẹ̀ lémi lórí kò ràn mí o ibi tó máa bá yín lọ àáké tí ń gé kiri gbọ́dọ̀ pọ̀ tí ò dákẹ́ òun lọ tí ń lọ sí gbọ́dọ̀ tí ò dábọ̀ ó ní ohun tí ó gbà lọ́wọ́ ara wọn ni o ó sọ́kùnrin abilábẹ́lábẹ́ láyà. gbórí òkè kékeré ẹlẹ́yẹ èyí ti rí kí ló dé tó fi ń pè mí lákọlákọ kíkankíkan èmi apátákùrú ọ̀nà gbogbo létí pátákó ẹ̀fọ́ tí sọjá lẹ́nu kọ̀bọ̀kọ̀bọ̀ ẹgẹrẹmì ti gànà tí mẹlódé ìsàlàyé ẹni mo bá wọlé lórí ọpọ́n pa ìlà yìí ló pàṣẹ tí nàmọ nínà rí ṣàṣà èyí ti rí. òṣókùnrin ọ̀rọ̀ ẹ̀mí àti ọkọ mi ló gbé mi wá. kí ló dé tó jẹ́ kó dọjọ́ pàdé. òṣókùnrin ìlẹ́jọ́ òdìjọ́ pàdé gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ tó bá gbanú ilé a kì í sọ ń ta gbangba. ọ̀kàrẹ̀ láì ọmọ ọ̀dọ̀ àgbà ọ̀yà ojú ọpẹ́ sán ọ̀yẹ́ là. kékeré ẹlẹ́yẹ oyún ìṣọjọ́ ọ̀pàdé. ìyá wa mo mọ̀ ọ̀rọ̀ ilé ó kọjá bẹ́ẹ̀ yìí lè dúró lọ́jọ́ pàdé. bẹ́ẹ̀ ni ejò ló ṣe é fi sórí òrùlé sùn iná ò ṣe é fi sórí òrùlé sùn ìmọ̀ gbígbé ò sì ṣe é bà láàrò. ẹ wọlé o alálejò. kábíyèsí ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu àbí ó yà yín lẹ́nu bẹ́ẹ̀ ṣe rí wa ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu ṣẹlá wa tẹ́ ń wò yìí àwa là ń bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ ìbà àwa la bá yín dìpò ààfin mú un àwa la wà lẹ́yìn yín tẹ́ fi bá lórí gbogbo ìlú ẹ fọkàn yín balẹ̀ kò sí ìwò. ṣé pé. ọkọ mi ni ìyá wa ẹ gbà mí wọn lẹ́nìkan ó fàwọn ṣẹ̀sìn yìí sì fẹ́ kọ́kọ́ mi ó ṣẹ̀sìn ẹ gbà mí ìyá wa ẹ gbà mí ẹ rà ń kalẹ̀. ẹnu oníkàn ni wọ́n ti gbọ́ pọ̀n ń adé lọ́ba òsà lọ́sẹ̀ ọ̀yà. bẹ́ẹ̀ ni ọmọkùnrin kan ló ní kí n fò kí n nìṣó ó lóun ó fi mí ṣẹ̀sìn ẹ dákun ẹ má jẹ́ ṣẹ̀sìn. ọkọ rẹ̀ ti jẹ́. Oore lorúkọ rẹ̀. Oore. bẹ́ẹ̀ ni. èsísí ìkòkò èsísí ìkòkò èsísí ìkòkò Oore. ẹ ti rí kí ló dé Oore kí ló dé tó fi ń da orí adé láàmú adé lọ́ba òsàlọ́sìn. ẹ̀yin ìyá mi èmi ò dórí adé láàmú orí adé gangan ní yọmí lẹ́nu. adérìnwá lọ́jọba nílẹ̀ yìí ìlú ìtúbà ó tùṣẹ́ aboyún ilé bìtìbìtìrẹ. adégòkè lọ́jọba nílẹ̀ yìí ìlú ìtúbà ó tùṣẹ́ eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ ọmọ èèyàn ń fọ̀n bí ọmọ èèyàn aboyún ilé ń bìtìbìtìrẹ bẹ́ẹ̀ làgán tọwọ́ àlàbòsùn. èjì ògbè ifá orí mi rèé o orí mi rèé o mo sápamọ́ orí mi ò sápamọ́ mo rìn kọ̀rọ̀ ìṣẹ̀dá mi ò rìn kọ̀rọ̀ ṣebí babaláwo lẹ̀ ló dífá fúnlẹ̀ wọ́n ní kílẹ̀ òrúbọ ilẹ̀ kọ́ ilẹ̀ òrúbọ bílẹ̀ ṣe wá ṣe tó ẹni gorí ilẹ̀ lọ́ba lànà kó tó lórin àwùbá kó sí lẹ́nu ó ní mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba o mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba adégòkè ọ̀ràwọ́ra ṣẹ̀ ìwọ òkú mọ́ ọ̀ràwọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba. ẹni ọba o ọ̀ràwọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba o mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́ òkú mọ́ mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba. adégòkè ní ọ̀jọba wa ńlẹ̀ yìí ó ní odù rẹ̀ kúnjù tí ọ̀jọba òun lọ́ba wa ńlẹ̀ yìí o
ẹ̀yin ìlú mo kí yín o. ẹ wò ó mo falálẹ̀ ilẹ̀ yìí mo fi búra inú mi dùn sí i ayọ̀ mi sì kún ẹ̀gbọ́n mi gangan mo fẹ́ kó gorí ìtẹ́ bàbá wa. kẹ́gbọ́n rẹ̀ jọba kó jọba. ẹ̀yin ìlú afọbajẹ ibi afẹ́ gbòbì sí obì ti hù ń bẹ́ o kárùkù mọ́ ló kù báyìí yóò dáa fún ọmọ yìí òwe mẹ́rin ogun. ó jèrè mọ́dé yìí ó fún wa ní igbó dídí san rárá elédùà ò ní fún ọ ní igbó dídí san ó ti tán èèyàn méjì lọ́mọ oyè ìfàmù kan ìfàmẹ́gbọ̀n àbúrò ní òun yóò gbà. àwọn ti tán ìkókò tí mo ní agbẹdó. àmọ́ ifá ìkún o. ifá kún. àwo ifá kún bò ó. ẹ ń fi ṣàfojúdi o ẹ̀yin olóyè ẹ dákun ẹ ṣe gáfárà fún mi díẹ̀ ẹ yẹra fún mi kó ku èmi àtàfọbàjẹ àti ọba wa yìí mo lọ́rọ̀ kan kékeré láti bá a sọ. àwò ṣebí kí ló lè dá náà ni. bẹ́ẹ̀ni à ń gbà bá ti mú ọmọ oyè yóò dá o ọmọ kan sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹ ṣeun ẹ ṣeun. àwo ọ̀rọ̀ rí òye mi. àfọbàjẹ ọ̀rọ̀ tí mo fẹ́ bi ọmọ oyè yìí mo wá fẹ́ kó sì ṣe ju ẹ̀yìn ni mo fi ní kẹ́ ẹ dúró. Adégòkè èé ṣe tí ìwọ ò lè ṣe tó o sì dé mọ́ra. ṣé mo parọ́ mọ́ ni kò pé lọ́kùnrin. àfọbàjẹ mo rí iná o ìlú yóò ní bàjẹ́ o. bàbá àfọbàjẹ ẹ dákun bàbá ẹ dákun ẹ pa mí sílẹ̀ ẹ má pa mí síta ẹ dákun bàbá. kí lè túmọ̀ gbogbo eléyìí tó ń sọ yìí. bàbá ẹ ṣáà mọ̀ pọ̀ mọ́ yín ni mi. mo ń bọ̀ kí n pa ọ́ sílé kí n má pa ọ́ síta ṣé mi mo ní ọmọ lè ṣe ni àbí kí ló rò pé mi lè ṣe lórí tó ń ṣẹlẹ̀ yìí. bàbá ẹ̀yin náà mọ̀ pé òkú bò lòjọba ọ̀lú bàbá bẹ́ẹ̀ ni ẹ ṣàánú mi bàbá ẹ wá ṣàwò wọn tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́ tẹ́ ẹ tì mí lẹ́yìn tí mo fi dórí àpèrè bàbá mi bàbá gbogbo nǹkan tó bá ti ń tọ́ sọ́ba owó ni o obìnrin ni o ilé ni o wọ́n máa dá sí méjì ọ̀gbagba ìdájì ẹ̀ tìyín ni. gbogbo ń tọ́ ń sọ ìkàntàkàtà náà lọ́jọ́ lójú mi ìwọ nìkan náà kọ́kọ́ ṣe ìlú ìlédè báyìí èèyàn mélòó ní léwu orí tó lé ìdí padà mú un ṣe. bàbá tèmi yàtọ̀ o bẹ́ẹ̀ ni tèmi yàtọ̀ bàbá kó bá a lè dá yín lójú ibikíbi tẹ́ bá mọ̀ pé a ti lè lọ ṣe búra tá a jọ múlẹ̀ tẹ́ ẹ fi mọ̀ pé mi ò ní yẹ̀ lérí bàbá n ó lọ ṣe búra fún yín bẹ́ẹ̀. lórí ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. ẹni fà kùn kí ni tó máa fà tó kùn. ẹ̀yin ìjòyè mọ̀ ní lọ́wọ́ o. ṣé bí kálukú ló níbi tí ó gbà ń ti tiẹ̀ tí ifá bá kùn ebi àwa afọbajẹ ní fákùn yẹn lórí. kọ̀ọ̀kan wo olóyè. kí n ti yín kọ̀ọ̀kan yín kọ̀ọ̀kan yín olóyè àwa tí ifá kùn fún. iye inú ọ̀kàn yín olóyè kí n ti yín pẹ̀lú. àfọbajẹ ẹ mọ́nù wa mọ̀ jẹ ẹ má jẹ́ apàfin ládùúgbò àrán fúnra wa ifá tó kùn ó kùn ó sì yé wa. ìtumọ̀ bẹ́ẹ̀ náà mọ̀ wípé ní ọmọ ọbọ̀ rárá. ọgbọ́n tó wí ni mo yà mí ṣé yín kó tán lára jù báyìí lọ ṣé ẹni tí ó ríra gàjì kalẹ̀ lẹ́fẹ̀ẹ́. àfọbajẹ mọ̀jà tara wa jẹ kó lè ta. ẹsẹ̀ inú òwe ni níta ni. ń gbọ́ só o lè bá obìnrin ṣàṣepọ̀. dáadáa bàbá mo ń ṣe dáadáa. wọ́n pé. dáadáa mo pé dáadáa. o lè bá obìnrin ṣàṣepọ̀. bàbá kí ló dé tí o lè. kódà mo ń ṣe dáadáa. olóhùn ṣe dáadáa. ẹ má kọ́rọ̀ sí lẹ́nu. àwọn ti ṣètò lẹ̀ tó bá dọ̀tun la. ọmọbìnrin tí ò tí ì rí ọkùnrin rí á fún ọkọ ọ̀tá lò. bàbá pé kí n bá alájọṣepọ̀. kí ló burú mẹ́. sọmọ yín ni bàbá yóò lóyún o. kó lóyún náà lábẹ́ yín bí bọ́ bá sì ti lóyún ó ti dó lórí náà. kó lóyún la fẹ́. ẹ ti gbà kó lóyún. kò sí wàhálà. a fẹ́ kó lóyún. ṣá má bù jẹ ẹ ṣá dákun ẹ má bù jẹ ẹ gbọ́ ẹ má bù jẹ o torí amọ̀rú yín. bàbá
báwo làwọn olóyè ṣe. èsúró ti pẹ̀yìn dáńtì ńlájà lórí òun kò sí nǹkan kan tí wọ́n ṣe sí i tí àwọn olóyè fẹ́ ni wọ́n sọ òun inú mi sì dùn ìwọ náà ti jẹ́jẹ̀ wájú wọn pé o ṣe tán àti ṣe àbí. mo ní màá ṣe àmọ́. kò sáàmọ́ gbogbo kò sáàmọ́ kankan n táwọn eléyìí ó sì ní sọ wọn. nǹkan tí wọ́n ṣe náà ti sọ. nǹkan tí wọ́n ṣe wọ́n sọ wọn ẹnu wọn sì ràn lẹ̀ ju. ó dáa bàbá bàbá màá rí yín bàbá pé wọn lè yí padà. yí kiri padà. gbábírí. abẹ́nu ṣètò lẹ̀ tó bá dọ̀tún la ọmọbìnrin tí ò tí ì rí ọkùnrin rí á fún ọkọ ọ̀tá lù. bàbá pé kí n bá alájọṣepọ̀. akínú burú mẹ́. sọmọ yín ni bàbá yóò lóyún o. kó lóyún náà lábẹ́ yín bí bọ́ bá sì ti lóyún ó ti dó lórí náà. kó lóyún la fẹ́. ẹ ti gbà kó lóyún. kò sí wàhálà. a fẹ́ kó lóyún. ṣá má bù jẹ ẹ ṣá dákun ẹ má bù jẹ. ẹ gbọ́ ẹ má bù jẹ o. kọ́ ni Adégòkè ọmọ Sàlàwẹ̀ kí ló wá dé kí ni ìbá àṣẹlẹ̀ kí ló rò pọ̀ kí ni ju ọlọ́ tó fi jólẹ̀ tó wá lérò wípé ikú ló lè tán sòrò tí ń bẹ lẹ́yìn bẹ́ẹ̀ ni ìwọ làáràn mi ṣàlàyé fún mi bá a bá ṣàlàyé ọ̀rọ̀ ó lè látàn bọ́gí mọ́yàn lọ́wọ́ o ìwọ sọ fún mi bó bá ṣe jẹ́. ẹ dákun ta lẹ́yìn. orúkọ tèmi ni Oore. tèmi ni wípé tí mo bá bọ̀ tán gbogbo ìṣòro yìí Adégòkè ọmọ Sàlàwẹ̀ sóòmù Oore. Oore mú Oore tí n bá ti rí ọ̀nà sí gbogbo wàhálà tí mo wà nù rẹ̀ yìí tí ò la ẹ̀mí pé mo fẹ́ lọ já sódò mọ́ wọ́n mọ̀ rẹ̀. Adégòkè sóòmù Oore. wọ́n mọ̀ rẹ̀ wọ́n mọ̀ rẹ̀. àjọ kálọ̀ ìbàdí Oore. Àbátàpá ìgbálẹ̀ ni ọ̀kẹ́ méjì ni. ọ̀kẹ́ méjì kò rà mọ́. kò rà mọ́ bíi bò ó dé èlò lẹ fẹ́ san. kò lè ṣe nǹkan kan kò rà mọ́. kí ló dé Àbátàpá. kò sí nǹkan kan kò rà mọ́. kí mo ṣe fún yín Àbátàpá níjó nínà tẹ wá béèrè orí eku lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀rà mọ́ nù. kò lè yé ìwọ àmọ́ kò rà mọ́ kò lè rà. kò lè yé mi. Bàbá Tápà ṣẹ́ẹ̀tún wá ní bàrẹ̀ lẹ́yìn náà ni Bàbá Tápà. ẹ ǹlẹ́ gbogbo àdúgbò wa ń kọ́. àlàáfíà yóò wà. omi ṣàṣègùn. èrò ẹ jẹ fa. mo jù ọ ṣe. àṣẹ ó jẹ méje mẹ́jọ. àdúpẹ́. ìyá ṣé o ní ìgbálẹ̀. ó wà. ti ṣiṣẹ́ ni ó wà. kó mú wa méjì. Bàbá Tápà. nana ẹsẹ àbúrò yóò rè ìyá yé rẹ dáadáa nífa. Bàbá Tápà. wọ́n ṣeun wọ́n ṣeun hello. Bàbá Tápà òkú ìsanwó opó sí.
ìyá yé èèyàn dáadáa ní bá kó máa sanwó. má sanwó. ẹ ṣeun o ẹ ṣeun ẹ ṣeun. yóò mọ ọjọ́ ṣe ìwé ò mọ jẹ. àṣẹ ìyá ìdàkùn òjà tí èèyàn fi gbà mí kó má jẹ́ kí èmi ó jábọ́ fa. ò ní jábọ́ o yóò mọ ọjọ́ ṣe ò ní jábọ́ o yóò mọ ọjọ́ ṣe o bàbá Tápà. ẹ̀yin ìyá mi tó máa ń fò lọ́sàn-án ẹ̀yin ìyá mi àjẹ́ tó máa ń fò lóru àwọn ọmọ yín náà ní ó fẹ́ wọlé nìyẹn o. ó pọ̀ yìí sí ó pọ̀ ìfá ẹ̀yà kó má rò láti ìwọ kó dùn ún fa kó má ṣubú fa èmi ṣe gbà kó má gbà bọ̀. títí rí bílẹ̀ títí rí ìgbọ́rọ̀ ìbò ǹdẹ́míṣọ́ zùmọ̀ ìbò iwájú ó máa ti funfun fa ẹ̀yìn náà ó máa ti funfun fa ẹ̀yin ìyá mi àjẹ́ ẹ̀yin tó máa fò lọ́sàn ẹ̀yin ìyá mi àjẹ́ ẹ̀yin tó máa fò lóru ọ̀dọ̀ yín lèmi ti máa wá fa ó kó àwọn ọmọ yìí wá tó bá wọn gbọ́ bùkátà tí wọ́n máa gbé wá fa tọ̀ ó yá kẹ́yìn ó yíjú tó yíjú wá ó yá ìwọ dúró yìí ó yá ìwọ náà dúró yìí. bàbá yìí ó wá yìí. wóore ọ̀rẹ́ wa yìí. ọ̀rẹ́ mi ni. ọ̀rẹ́ wọ ni ṣé ìwọ mọ̀ dáadáa. mo mọ̀. èèyàn dáadáa ni òun. èèyàn dáadáa ni. ìwọ gbàgbọ́. mo gbàgbọ́. ìwọ ṣé ìwọ mọ̀ ń mọ̀re. ṣé pé mo mọ̀re. kó dá oore mọ̀ kọ́fà ṣé ìwọ máa ń mọ̀re. ṣé pé màá mọ̀re. máa mọ̀re. àbá máa mọ̀re. sọ́rí ohun tí ìwọ bá ti sọ níyì àwọn ìyá mi má ti gbọ́fà kọ́ ní tí ọkùnrin yìí ó fẹ́ ṣe fún wa ó tóbi gan fa ó tóbi gan kí wọ́n ṣe dáadáa fa ìwọ ni ọ̀rọ̀ ṣe ìwọ ló lu ọ̀rọ̀ kó kọ́kọ́ kó mú ìgbálẹ̀ kan kó mú kan ta èyí ni wọ́n mú tí àwọn ìyá mi ní ìní àwọn ìyá mi àjẹ́ pọ̀pá àjẹ́ méje wà àjẹ́ mẹ́ta wà àjẹ́ mẹ́sàn-án àjẹ́ mẹ́ẹ̀ẹ́dógún àwọn ìyá mi tó ní àjẹ́ ní ìyí àti lóòru tí wọ́n ní ìyá kò mú yìí èyí tí wọ́n mú yìí èṣù ló lè yìí kéèyàn papọ̀ kó gbélé ra wọn kó gbélé ra wọn náà. ìgbọ́rọ̀ ìbò òkun ń dáyà jọ rẹ̀ nẹ́míṣẹ́ ìgbọ́rọ̀ ìbò òkun zùmọ̀ ìbò òkun iwájú yóò funfun ẹ̀yìn náà máa funfun ó yá kó fa kó já kó fa kó já fa kó já kó fa kó já fa. kí ló ṣe wá. ó ti rọ̀. kò sí ilẹ̀ mọ́. kílé wo tí wọ́n fi ṣọkùnrin ó ti dé bẹ̀. ọ̀ya yàwó ó wà ń bẹ̀. mo ti ń gbéra. tó ṣe wá rí i ọ̀ya kó mú ìwá fún ìbálẹ̀ tó fún yìí kíní òun ó ti wá sí ọ̀dọ̀ wọ́ ọ̀bọ ti wà yìí tó bá ti lò díà tó bímọ kan tó bímọ méjì tàbí tó lò díà kó dá padà fún tí o bá fún ní ìgbálẹ̀ kí nánà máa padà síbẹ̀ èyí wá lè yára yín fa tí o bá lò díà kó òun lò díà tó bá fún ní ìgbálẹ̀ yìí kí ni ó ti padà síbẹ̀ fa tó bá fún ìwọ ní ìgbálẹ̀ kí ni ó ti padà síbẹ̀ kọ́. èyí tó jẹ́ sí wípé tí n bá fún ní ìgbálẹ̀ kíní ìgbẹ́ni wa. ìgbálẹ̀ ni kíní yìí. ṣe bí
mo lè lọ gbà lọ rẹ̀ tó bá ti lò ó tán tèmi náà máa lò. ẹ lè yà àmọ́ ìwọ bó ti wà yìí kó ní obìnrin mẹ́sàn-án kò ní ṣe pẹ́ká. ẹ bàbá àmọ́ tí n bá fún ní ìgbálẹ̀ ìpadà báyìí kí ni yóò ní ṣiṣẹ́ rẹ̀. a kò ní ṣiṣẹ́. àṣebí kò sí ìgbà tẹ́lẹ̀ náà. ó ti wà náà. ìgbálẹ̀ yìí ló jókòó wà ń bẹ̀ tó bá dá ìgbálẹ̀ padà. èmi ò ní kò ní sílẹ̀ náà. kí èèyàn má dalẹ̀ fa. kí má dalẹ̀ fa. kó má kí ọ̀yin méjèèjì kó má dalẹ̀ àwọn Yorùbá máa ń pè níjọ́ tí egúngún tó bá dalẹ̀ aṣọ tí máa ń kálẹ́rì àbá ọjọ́ tí òrìṣà tó bá ti dalẹ̀ kò ní mú òbí kò ní fún òrìṣà mọ́fà kó má dalẹ̀ o tí ìkòló tó bá ti dalẹ̀ ó máa sì sùn sókè ilẹ̀ ẹ̀pẹ̀fà kó má dalẹ̀ bá. ẹ̀yin ìlú mòye o. ẹ̀yin aráàlú ẹ̀yin abẹ́ẹ̀rí ẹ̀yin àgbààgbà ẹ̀yin abẹ́ẹ̀rí ẹ̀yin olóyè ojú òní tì yín mo dúpẹ́ náà yín o ẹ̀yin náà rí báyìí. ọmọ pé bàjẹ́ ni tẹ́lẹ̀. ọmọ wa dà o ṣé ẹ mọ̀ pé yóò mọ̀ tìjú. bọ́bá ìtọ́jú gbogbo ayé ìwọ tó ti dìyàwó ọba ẹ wo ẹ dákẹ́ o ìwọ tó ti di olórí kékeré wo ṣé lára rẹ lélẹ́yìí ti jáde àbára rẹ kọ́ sọ̀rọ̀ tó bá yẹ gbọ́. ṣé wọ́n máa gbọ́ tí ń wí. ṣé ara rẹ lélẹ́yìí ti jáde àbára rẹ kọ́. ẹsẹ̀ bó ti wí ìní sọ̀rọ̀ bí ìṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ bó ti wí. ká má tètè kú àwọlé aláyọ̀. awo ìbànújẹ́ mọ̀ sí mọ̀ bà ní mẹ́yẹ níyì mọ̀ kú mọ̀ sí mọ̀ bàjẹ́ omi tó dó tí ọ̀sán omi àdẹ̀gbin ọ̀gọ̀dọ̀ omi àdàrùn omi lé wọn bọ̀ ọmọ rẹ̀ omi lé wọn bọ̀ ọmọ rẹ̀ a sì bàjẹ́ sáré tètè wọ́ wá gbìwà tuntun bọ̀ wá. Oore nígbà tí wọ́n ti wá bẹ́ orí tiẹ̀ báwo ló ṣe wá rìn. Oore n tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ ni pé sórí gbogbo ohun tó ti yí àwa hàn lórí bó ṣe dàlàyé padà hàn jẹ́ oyè kábíyèsí náà. ẹ mọ̀ sí ìyá mi wọ́n ní ká pàkúrọ̀ lẹ́ẹ̀dẹ́ sí ọjọ́ kájú ọkọ̀ tó dùn lẹ́jọ́ máa wà ṣé bí n tí mo ṣe fún bàbá tápà ń ló jí kí bàbá tápà pè mí sákèsì nígbà tí ọba yìí ti ń pète àti gbẹ̀mí mi. àgbo onílé náà ló ti káàbọ̀. Abuja! Get down! Oh! Wọlé ẹ̀sà ìṣèjà ni ènìyàn ayé kò dáfá. Tí àkùkọ gàlàjẹ́ bá máa kọ́ láyé ẹlẹ́gbẹ̀rẹ̀ ó gbà lọ́rùn. ọ̀rọ̀ tí èmi máa ti sọ fún wọn kó tí ì ṣe mọ́ ọ́lá tó bá jẹ́ pé ń jẹ́ tí ìyá rẹ̀ bá bí ọ ó fi ọṣẹ wẹ̀ ọ́ kí ọ̀rẹ́ mi máa ń ṣe ọ̀rọ̀ tí èmi ó ti máa bá ìwọ sọ kó máa kàn ó gbàgbàgbà tó bá fi kàìkì àwẹ̀ ọ níjọ́ tí ìyá rẹ̀ máa bí ọ kọ̀rọ̀ mi máa kàn ó gbàgbà dàbí àbò lè dàbí àbò pàánù gàdán náà dàbí àbò wọlé. bàbá tábà kí mo wá sí. àwọn ìyá mi ló gbé wọ́n wáyé.
fún kí á ní. Wo tó fẹ́ kú bá. Ọlọ́run ní jẹ́ ta ló fẹ́ pa mí. Wo bá ọ̀rẹ́ wọ ó tó fẹ́ pa ẹ̀rọ bá. Kò ní yẹ ọmọkùnrin yìí ládùúgbò orí tí mo ṣe fún ikú ni ó fi sẹ́yìn sí orí. Kí lẹ̀ yóò fà. Ẹ ṣeun ìgbálẹ̀ mi ni mò ń náà béèrè lọ́wọ́ rẹ̀ wípé ó ti lo ìgbálẹ̀ tèmi náà tó kémi náà ó lò ó ti bímọ kíní ó ti bẹ́lẹ̀ kejì nítorí ọba tó lòun fẹ́ jẹ ó ti jọba kọ́ba múgbálẹ̀ ní òfin mi ìgbálẹ̀ mọ́ yà ọ̀bọ ọ̀pá ní. Kò fún wọn ní ìgbálẹ̀ látijọ́ ẹ̀. Kò fún mi. Ó gbẹnu sọ̀rọ̀ èmi ò béèrè pé ṣé ìwọ máa kí ló sọ fún èmi. Ìmọ̀ rí ìmọ̀ kan sóore fún ni ìmọ̀ èyí tí ẹ̀ mọ̀ rí. Òpò nínú wa tó sórí pàràmù báyìí ṣé wọ́n gọ̀ tó bẹ́ẹ̀ ni wọ́n kò máa yàrí ìwọ́n gbé kinní náà kinní náà kókó ni kinní náà bá ó gbé fún ìyá. Ẹni pàdé lọ́nà mo ní ìṣe lóore yọ pa mí. Ẹ jẹ́ ìbẹ̀kẹ́ tètè máa sálò. Ó dé ìjà kò ní làákà ẹ̀ ó dá ń kẹ̀lá ni wà á bí tí a tú ó fẹ́ sá fún ọba níbo gan ni ọba kìíní rí ìrìnàdé bó ni ojú ọba kò lè dé wọ́n máa pa àwọn ìwọ sì máa kó àmọ́ kinní kan bẹ tí èmi máa fún wọn tó bá ti pa àwọn láàárọ̀ ó máa ń jí lálẹ́ tó bá pa ọ lálẹ́ ó máa ń jí láàárọ̀ owó kó gbẹgbẹ ni dẹ nǹkan ó ṣe wọ́n ni ìwọ ló kọ́ mi lẹ́yìn tí èmi fẹ́ ṣe yìí mò ń bọ̀ fa. Ẹ sì bàbá ẹ sì. àǹkóńlé náà kótó lè yé òkú tiẹ̀ rí wá bí. àǹkóńlé náà ń bá a sọ. Ọmọ èèyàn máa bú yọ ọ̀pá mi. Bà nínú ọ̀pá mi náà. Ní mẹ́lẹ́dà mi ò ní jáde. Kó sinmi fa. Kó sinmi fa. Ẹ̀ka ní dákẹ́ ni yọ ọ̀pá mi. Tọ̀ ẹ kó máa lo ilé ńgbà náà. Nígbà mo dákẹ́ ilé ní dákẹ́ mo sì dákẹ́ bá mi ò wulẹ̀ tẹ̀lé sọ̀rọ̀ mọ́ ní ìfẹ̀kẹ́ dákẹ́. Ẹ kó lọ dá nǹkan rẹ ṣe ń gbà náà. Mo ní kó dákẹ́. Tó bá tó pariwo ń bẹ̀ tó tó sọ̀rọ̀ tí èmi ò pẹ́ kó sọ̀rọ̀ kó máa kó èrè burúkú mọ́ èrè burúkú fa kó dákẹ́ inú òun fa. Àbí ta ló rán ìwé iṣẹ́? Tọmọ kékeré bá ti ṣe ó máa pé èèmá ti ṣe òun. Ó gbé ẹsẹ̀ báyìí. Etí gbọ́ àrò. Ẹ kó jẹmọ́lẹ̀ lẹ́mẹ́ta. Gbogbo ẹsẹ̀ náà kó jẹmọ́lẹ̀ fa. Láyà ọ̀hún náà lẹ́mi yọ báyà kọ́rẹ́ ìtumọ̀ mi lẹ́yìn náà agáwo láàyè olùgbòsàn ẹ̀ṣẹ̀ agáwo ẹ̀ṣẹ̀ olùgbòsàn láàyè tó bá ti kú láàárọ̀ kó jí lálẹ́ tó bá pa lálẹ́ kó jí láàárọ̀. Ọmọ ti lọ. Lẹ́mi yọ ẹ̀ṣẹ̀ ló lọ. Ẹ bá ń bẹ ọ̀rẹ́ mo tiẹ̀ ti ṣe tán ó ń dàgbà alẹ́ náà padà ó ń dàgbà bẹ́ẹ̀ ẹ bá. Oore ṣé o ṣetán láti gba ìgbálẹ̀ padà lọ́wọ́ kábíyèsí. Ẹ wo yín gba ìgbálẹ̀ mi yín sì tún rí i pé mo fi ṣẹ̀sìn. Ẹ dákun ẹ bá ń bẹ. Ọjọ́ orí pé a ṣe èrè gbàgbé. Ẹ pẹ̀sìn mi mọ́ ẹ̀sìn mi ni kẹ́ ẹ pamọ́ ẹ má jẹ́ òfin mi ṣẹ̀sìn. Kábíyèsí àwa ò kì í ṣe adájọ́ ayé tí mo ń gbé ẹ̀bí fún aláre. Bó bá jẹ́ pé báwa ṣe ń dájọ́ làwọn adájọ́ ayé ń dájọ́ ni ayé ìbá tí polúkúrú mọ̀ṣù. Kábíyèsí ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tá a fi rán kálukú. Àwa ìpẹ̀sìn mọ́ ṣùgbọ́n ẹni tí ó pẹ̀sìn rẹ̀ mọ́. Ìmọ̀ gbígbé òtẹ́ bà láàrò pàṣẹ mọ́. Ẹ kí. Kábíyèsí ẹni tí ó pẹ̀sìn mọ́ lóde yìí. Ṣáwọn ni ẹ ṣeun ẹ dákun ẹ pẹ̀sìn mi mọ́ ẹ ṣeun. Kábíyèsí ǹjẹ́ o mọ orúkọ rẹ̀? Ṣé àwọn mi ì tiẹ̀ mà ní kọ́ṣà àti pẹ̀sìn mi mọ́. Ikú nù. Ikú. Bẹ́ẹ̀ ni oníkùmọ̀ ọ̀jọ̀gbọ́nu abara dúdú jọjọ
o ní ọ̀pẹ̀sìn ọ̀hún mọ̀. ikú ni ó nìkan ṣoṣo ló lè pẹ̀sìn ẹ̀dá mọ́. olówó bá lówó ikú ni ó pẹ̀sìn ẹ̀ mọ́. tálákà tí ò ní kankan ikú ni ó pẹ̀sìn ẹ̀ mọ́. àti mọ̀jẹ̀sí ikú ni ó pẹ̀sìn kálukú mọ́. ikú ni ó pẹ̀sìn mọ́. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. òṣìkà gbàgbé ọjọ́ àti sùn. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. òṣìkà gbàgbé ọjọ́ àti sùn. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. ẹ wojú àṣebí. òṣìkà gbàgbé ọjọ́ àti sùn. ẹ wojú àṣebí.